láíláí. Kí ni ṣe mí tẹ̀yìn òní fi ní yí bàbá lókè? Ọba mi àrà, aláàfin ọ̀run, ọba mímọ́, ọba lọ́nà, ọba lónìí, ọba mọ̀lá, ọba tó wà ní bàtà wa tí ò fi wá sílẹ̀ láíláí. Bàbá mi tó. ADEWUMI FALETI. Why was I go jiggy jiggy? The Lord Jesus Christ is so great. Oba mi, Oba la, Lion of the tribe of Judah. Who can put you in the zoo? Exactly. He broke the law of chemistry, chemical combination, and turned water into wine. He broke the law of economics, scarcity. Yes, and he fed the multitude with 5 loaves of bread and 2 fishes. He broke the law of biology. Reproduction? Yes, now. He was born of a virgin. Wow. He even broke the law of social network. He's not on Twitter. He's not on Facebook. Yet nationwide people are still following him. Wow. Olúwa Yemisi ọmọ Adedeji jẹ́ ìbálẹ́nu rẹ̀ sọ́dọ̀rí ọba mi, ọba tó dá ọ, òun ló dá mi. Ọlọ́run rẹ̀, òun lọ́lọ́run mi, ó dá gbogbo wa níran ìran, arúgbó ọjọ́, àdàgbà àmọ́pàrọ̀ òye, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, òdòdó Ṣáráánì, ọba tó ti mú ògo lọ sínú ògo, bàbá o, aládé ayérayé, ọba náà ń lọ sí ayé ọba, ọba tí ó ní kọ́kọ́ ọkọ̀ lọ́wọ́ tó ń kọrù, Eledumare, àánú ayérayé, ọlọ́lá ńlá tó parí ọlá, alágbádá ńlá tí ń wọlé yẹ́rìyẹ́rì, àánú ayérayé, ọba mi ògo, ọba mi àrà, ọba mi àjírí, ọba mi àjígẹ̀, ọba mi ògo, ọba tó ti mú ògo lọ sínú ògo, káàbíyèsí Eledumare o. Mímọ́ ọba ni mò ń fẹ́ sí, mímọ́, ọba tó ti wà nínú mímọ́ ká tó dá mímọ́, ajá mímọ́ tán, ọba mímọ́ tún ń jẹ́ mímọ́, Eledumare, kábíyá òkúkú sí ọ, ọba mímọ́, ọba tó ti wà ní mímọ́ ká tó dá mímọ́ tán, ó ti mú mímọ́ bọ́ sínú mímọ́, ajá mímọ́ tán, ọba mímọ́ tún ń jẹ́ mímọ́ lọ, bàbá mi, akọni lójú ogun, olúwa mi, aṣẹ́gun lójú ìjà, àríwọ̀n mọ́ sá, agbáwọn rọ̀ mọ́ jẹ̀bi, bàbá nílẹ̀, bàbá lójú ogun, àríwọ̀n mọ́ jòjò, ìjọ́sù mímọ́ ìyá mi, àjẹjọ́, Eledumare, ọ̀ṣọ́yá, Eledumare, ọba mi, kílẹ̀ ń fọ ọba pé. Ọba o, ọba láṣẹ ọba. Kílẹ̀ ń fọ ọba pé. Ọba o, ọba láṣẹ ọba. Ọba tó tóbi àrọ́. Ọba o, ọba láṣẹ ọba. Ọba tó wù lóye. Ọba o, ọba láṣẹ ọba. Kílẹ̀ ń fọ ọba pé. Ọba o, ọba láṣẹ ọba. Ọba tó tóbi àrọ́. Ọba o, ọba láṣẹ ọba. Ọba tó wù lóye. Ọba o, ọba láṣẹ ọba. Bàbá lọ́dọ̀ nílùú àti ìdákẹ́. Eledumare, àmọ̀ṣọ́dún ọdún yìí tó o, tí ẹ̀ṣẹ̀ mi tilétilé, kábíyèsí Eledumare ọba mi àrà, aṣọ́dún ọdún yìí tó, ó tún ọjọ́ mi ọjọ́ rẹ̀. Olúwa, ọba ọ̀gá ògo, tí ẹ̀ṣẹ̀ mi nínú ayọ̀ àtàlàáfíà. Káṣẹ̀ mi tilétilé, káṣẹ̀ mi nínú ọrọ̀ àti àlàáfíà. Káṣẹ̀ mi ìtayà, tọmọ, tọkọ, káṣẹ̀ mi nínú ọrọ̀ àtàlàáfíà. Bàbá tí ń lọ sínú ògo, ká máa tinú ògo bọ̀ sínú ògo. Ká máa tinú ògo bọ́ sínú
òwe Elédùmarè ó máa ràn lé wa lérí yẹ̀rì. Àwọn fìyí ṣẹ̀ lọ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nàmọ́ níwòyí àmọ́dún